ọlá oyè kan mi alagba ofiditi o adupa lọwọ ọlọrun olodumare ti o fi ọjọ oni ti nki wa pe ayeye yi soju wa ati se dajọ ọjọ pe ọjọ ko ti se ọjọ ayeye fiditi day isese fiditi day ti abo awọn igunmere rin fiditi ti olodumare si gbo adura wa adupa lọdọ ọlọrun emi wa yo se ọdun laye wa o se mo wa bi akoko yi ro gbogbo awa odo ti a nbe ninu isese eni to se isese ti o lowo lowo ko fi tokan tokan se ni ire ni gbogbo agba laye o gba yin ni moran yi pe e je ka ji orúkọ mi ni ìfádàrí òkèlẹyẹ gbẹngà ó jẹ alága ní ẹgbẹ oníṣẹṣe fiditi àti abidjan lápapọ èyí tí a ń ṣe ní ọjọ tóní fiditi là ń ṣe fiditi day ni a ń ṣe ṣùgbọn òní ni aya sílẹ nílùú fiditi fún ìṣẹṣe day gbogbo egun àwọn òòṣà láti òwúrọ̀ yìí láti gbogbo wọn láti ṣe àwọn ìṣẹ̀ṣe wa ìṣẹ̀dálẹ̀ wa àti bo
ati gbegun ati bosun ati bofa ati bo egbe ati boye yemoja ati bo sensun gbo awon ti o pala ko to so ilu ilu awon eleyi asi kesi won lati owuro awon wa si gbagede afin odun bi de opportunity lati bi eye dawon eyan wa laraya so tori na wa ro gbogbo awon ilu ti won ti pa isese ti ti won ti da pada si isese te ba ranti e ri pe nigba ti se isedale wa awon baba wa wa gbogbo ebun kebe ebu eye kebe eye omo eniyan fun bi omo eniyan nigba to pe lati ko won ti ma ti ko ti won bo osun won bo osa pon ko ti wa la ti gbogbo wa to pada ni ole de ni la to pada je se aro wa la tun mo se gbogbo awon kan yi yo je ki ijoba tun pa gan yo je ki won le mo se itoto ati to je fun eni kokan Olorun lo dumo ni yo ba wa se mo ro wa e je ka pada ni se se ka si mo se ni tooto ni baba ati ja wa se te fi lele odo aya bu fun lu wa ami ni wa la ni da mo ami ise se lagba ise se ni tooto
baye mi si aye dun agbo ola emi ni yeye ataye se bo se se parapo oyo ati afiji o ti le toko adupe lowo olohun pe o fun wa ni ojo oni ojo oni ledumare ni o ja ko soju wa o si je ka se aseyori ni abe ko so idodun fiditi de adupe pe ojo se se toni na o se se fun wa mo fi akoko iro gbogbo awon eniyan wa nile ka aro ojire isese dara pupo pupo ti eniyan ba tin se tinu tokan lori otito gbogbo nti o ba n ba eledumare so yo mo ri esi ayo ni kia kia gbogbo eni ba fe wo to ba fe se to je won jabi to je po wo na ni mo ta ba tin se ko mo se tokan tokan omo se ninu ife omo se ninu ifarada pelu be eledumare yo si mo daun gbogbo bere won